ọwọ́ ti tẹ bàbá Ọbásanjọ́ o, ọwọ́ ti tẹ̀ wọ́n tó àbí ó tàn, ọwọ́ tẹ bàbá bá fẹ́ gbélé lọ́ba kábíyèsí Elédùmarè. ọmọ Yorùbá ohun tá à ń sọ rèé, ẹ̀dá ẹ ṣe nítorí ọ̀la, ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la. Kábíyèsí Elédùmarè. ọmọ Yorùbá ó ti dójú ẹ̀. fídíò ẹ̀ ń wò yẹn ó ṣọ́ọ̀kì yín àbí? ó ṣọ́ọ̀kì mi náà, ó kàn ṣọ́ọ̀kì mi díẹ̀ ṣùgbọ́n kò yà mí lẹ́nu torí mo mọ̀ pé irú ò lè ṣe kó má ṣẹlẹ̀. Kábíyèsí Elédùmarè. bàbá Ọbásanjọ́ kí ni ìran Yorùbá gbà lọ́wọ́ yín gangan náà? kí la ṣe fún yín sà? almost every time la ti ń béèrè pé kí la ṣe. The other time tẹ jẹ́wọ́ fún wa, ta gbọ́ pé ẹ jẹ́wọ́ allegedly ẹ ní nítorí pé ìran Yorùbá ò dìbò fún yín. ọmọ Yorùbá ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ àwọn ọ̀rọ̀ kọ́tẹ́ yìí tí gbọ́ yìí. bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá ti jẹ́wọ́, wọ́n ti jẹ́wọ́, ọwọ́ ti tẹ̀ wọ́n. kò jẹ́ kó máa rí báyìí, kò jẹ́ kó jẹ́ nǹkan báyìí làwọn ọmọ Yorùbá fi máa mọ̀ òótọ́ ọ̀rọ̀. ẹ̀yin tẹ́ bá jẹ́ bàbá wa, ìdí táyé máa ń sọ fún ìnìyẹn pé ẹ ṣe dáadáa. mo fọlọ́n bẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, pàápàá jùlọ ọmọ Yorùbá, ẹ bá wa sẹ́ndì fídíò kó dé gbogbo tí ìran Yorùbá wà káàkiri àgbáláyé, kí wọ́n wá fi ti bàbá Ọbásanjọ́ kọ́gbọ́n, kí wọ́n lè mọ̀ wípé ilé ayé yìí ẹni tó lóun ò lè mú, ẹni tó lóun ò dẹ̀ lè bá dá, ẹni tó lóun ò lè ṣèkan tóun fún Ọlọ́run ò ní dá. abájọ aṣáà ń wò pé kí ló lè fà á? a ti rányàn lọ, a ti ṣe gbá, a ti ṣàwo, a ti ṣe léyìí, àṣé àwa ò tiẹ̀ mọ nǹkan kan, àṣé ohun táwa tiẹ̀ ń rí ó dàbí kéèyàn máa rí nǹkan 1% nínú 1,000,000%. ṣe ipẹ́ ni ò tiẹ̀ mọ tó ń lọ. Kábíyèsí Elédùmarè. ìdí tá a ṣe máa ń sọ̀rọ̀ lélẹ̀ pé ẹ jẹ́ ká fi ìtàn tó dá sílẹ̀, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ lásìkò tó tọ́, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ lásìkò tó yẹ. ẹ wo abúlé àṣírí tó tú yìí, tọ́wọ́ bá táwọn Fúlàní, oh my goodness, tọ́wọ́ bá tẹ̀wọ̀n àmà ní mo gbélé yìí. Kábíyèsí Elédùmarè. ọmọ Yorùbá, mo gbé àwọn fídíò kan wá fún yín tẹ́ máa wò. odindi bàbá Ọbásanjọ́ tí ọmọ Yorùbá ń pọ́nlé lọ ṣe ohun tó tó yìí, lọ ṣe ohun tó tó yìí. Kábíyèsí Elédùmarè. abájọ táwọn ọmọ Yorùbá kan tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ báyìí, á dàbí pé wọ́n ń sọ̀rọ̀ Lucifer àbí wọ́n ń sọ̀rọ̀ Sátánì kan tí wọ́n ń sọ̀rọ̀ wọn dáadáa. àwa ti make research, mo ti ṣèwádìí. àwọn èsì tí mò ń gbọ́ kò ń ṣe àwọn èsì tó tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n ká wá wò ó. àwọn tó jọ ṣe nǹkan àṣírí ni wọ́n jáde tí wọ́n ń sọ yìí. àbájọ tí àwọn ọmọ Yorùbá dìde pa fẹ́ gba òmìnira, tí bàbá bá ti gbé bàbá dá sí i. fún ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí gbọ́ ilé yìí o, bàbá wa Professor Banjo Akíntóyè wọ́n ti gbéra rí láti Amẹ́ríkà tó wá bá Ọbásanjọ́ pé kí la fẹ́ ṣe, ìyà ń jọmọ Yorùbá, ó tó ìkìtàṣẹ́wú tó, ìtàṣẹ́gbá tó, ìtàṣàwó tó. nígbà yẹn gan Yorùbá nation ò tí bẹ̀rẹ̀ officially báyìí, kò tí fẹjú báyìí, kò tí jẹ́ nǹkan tí gbogbo Yorùbá ń tẹ́wọ́ gbà. nínú Yorùbá nation ilé ìtẹ́ ń wò yìí náà, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, bàbá wa Professor Banjo Akíntóyè wọ́n gbéra, wọ́n kọ̀wé sí bàbá Tinubu, wọ́n lọ bá wọn. bàbá, àbúrò mi, kí la fẹ́ ṣe? ìyà ń jọmọ Yorùbá, ìyà ń ṣe kinní kan, kí ló Yorùbá ń ṣẹ̀jẹ̀, a lot of things like that. bàbá wa tó jọ fún bàbá Akíntóyè lọ́kọ̀ balẹ̀ pé kó má wọrí, máa gé back sí fún ìjọba ẹ̀ kí n bá àwọn other general sọ̀rọ̀ kíní kan. ìgbà tí wọ́n wá pẹ̀lú ọ̀rọ̀ àwọn ní kò sọ̀rọ̀ ń bẹ̀, káyọ̀ má jì, kò pẹ́ tó ní kò sọ̀rọ̀ ń bẹ̀ la gbọ́ pé wọ́n ní kò sọ̀rọ̀ ń bẹ̀, kò pẹ́ náà la gbọ́ tó lọ sọ́sí pà pé my Nigeria is bigger than my Yorubaness. gbogbo ìlànà àwọn tí ìgbà yẹn tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ yẹn pé ọmọ Nàìjíríà làwọn,
kìnìkan ẹ gbọ́ nǹkan tí Shehu Garba sọ kábíyèsí Elédùmarè mo gbọ́ nǹkan tí Shehu Garba sọ omijé dẹ̀ ń bọ́ lójú mi bàbá Tinubu bàbá Ọbásanjọ́ àwọn ìtìfẹ́ gbà kó tọ́ lọ́rọ̀ ẹ bá wa jáde síta ẹ bá wa clear ẹ ṣé lóòótọ́ ní nǹkan tí Shehu Garba sọ àbírọ́ ni ìyẹn ìpele kejì ni tí mò ń sọ yìí o ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tí Shehu Garba sọ wípé nípa ọ̀rọ̀ àwọn Oòduà people ẹ wò kó má dàbí pẹ̀lú mi lẹ ti ń gbọ́ ẹjẹ́ ìpínlẹ̀ ká gbọ́ ẹ̀rọ agbọ́n sí some of us who recruited him in the politics had a mission, and I will reveal that mission today. General Buhari came into politics. It wasn't his province. He never liked politicians because he believed we are fake and that we don't mean what we say. But there was an incident that made some of us to recruit him, convince him, and use the other people to convince him to join politics. And even though we had our own agenda, because in 1999 and 2000, the OPC was on rampage in some parts of the country, especially Southwest, and have inconvenienced a lot of people from this part of the country. And to the extent that they mobilized over 500 vehicles to come and invade Ilori with the sole aim of uprooting what they called Fulani structures in Ilori. And we felt that was too much. And Obasanjo was doing nothing. President Obasanjo was doing nothing. President Bola Tinubu, then governor of Lagos, was doing nothing. And some of us felt that those group of people were being encouraged by their leaders in position of authority. So how do we stop that? And I called a meeting in Kaduna at Alhaji Bashar Alhato's house in a place called Kaji, directly opposite the house of General Ibrahim Badamasi Babangida. And some of those we invited included Alhaji Wadanas, Professor Yadudu, Bashir Alhatu himself, Alhaji Sulehama, and a host of others, about 34 of us. And we sat down to reason, how do we save our people from this OPC? Ṣé gbọ́n tí wọ́n sọ, àwọn tó ń pè ní leader nìyẹn o, how do we save our people, not how do we pa our people. Ẹ máa wo kọ́ o, kábíyèsí Elédùmarè, mo mọ̀ pé tí bàbá Ọbásanjọ́ bá mọ̀ pé irú ọjọ́ èní máa wáyé ìlú tí wọ́n ṣe ẹ̀kọ́ bá má dán o bàbá Ọbásanjọ́. Àwa sì ń retí kẹwàá ní irọ́ ni o, honestly a sì ń retí kẹwàá sọ pé irọ́ ni. Menace. So we said, I suggested that we have to, because you remove government through only two ways: the ballot of through the barrel of the gun and through the ballot box. And they said it was impossible to challenge General Obasanjo. That was how Buhari came to our mind. And when he was approached, he had a very unkind words for politicians. But since he didn't say he was not doing, we still pursued him. To cut long story short, we achieved our first purpose of putting a break to what OPC was doing.
because immediately Buhari joined partisan politics, and we had a very big outing in Daura to initiate him into politics. The Obasanjo government became restive and was shaken to its bone marrow, and because those were some of his our thinking. So Obasanjo had to really checkmate the OPC. So for that reason, we have achieved our first purpose of bringing General Buhari into partisan politics. So the remaining now is history. They wanted to dismantle, as what is happening across the country now. They wanted to dismantle his platform of ANPP, APC, ANPP, and we made a counter platform by establishing the Buhari Organization (TBO), which we used as a platform for promoting his political ideas. Of course, all this are now history. Some smart people who are politically ambitious came in and threw us out. That is how we parted ways with him. Those of us who followed him blindly for 50 years, Sule Ahama as our leader, and myself as his deputy and the operational head of the Buhari organization, we agreed that we should not look for political appointment, or we should not look for elective office. Our idea is just to push General Buhari to become president, so that if we become the engine room of his government, we would now influence certain things in the country. And we had those things listed in our minds. And the greatest mistake was that, and it's what people also see as Buhari's inability to do well in government, because he has cut the umbilical cord, those who brought him and have ideas about what he has to do, and he recruited new people. This video ó ti gùn jù, but only because tó sọ níbẹ̀ ó ní àwọn bá mi ò fi fẹ́ máa, because it's too much, mi ò dẹ̀ fẹ́ kọ́ bí copyright lórí channel mi. So now ẹ̀yin tẹ́bà tí kìkìrí yẹn ẹ pè mí màá jù sí yín, tàbí kí n fi sínú fans group mi kẹ́ lọ wò bẹ́ẹ̀. Now wọ́n sọ fún bàbá Ọbásanjọ́ wípé àwọn Yorùbá wọ́n fẹ́ dààmú àwọn Ìlọrin, wọ́n fẹ́ dààmú àwọn Fúlàní tó wà nílọrin, wọ́n fẹ́ lé wọn, wọ́n fẹ́ dismantle gbogbo structure Fúlàní tó jẹ́ Yorùbá ló máa wà nílọrin tó wọ́n máa ṣe everything níbẹ̀. Wọ́n wá sọ fún bàbá Ọbásanjọ́, wọ́n wá ní allegedly according to Shehu Garba, ó lóun la fi rí tí Ọbásanjọ́ fi order shoot aside fáwọn OPC gbà yẹn. Kábíyèsí Elédùmarè, nítorí Fúlàní Ọbásanjọ́ ṣe ohun tó tó yìí fún wọn Yorùbá. Abájọ tó fi yọ history kúrò ní school. Nígbà wọn lọ wò pé kí ni bàbá Ọbásanjọ́ lè ṣe torí ẹ̀ yọ history kúrò nínú educational syllabus, because history have nothing to do with, àṣé pé torí irú tàn báyìí kó má bàa jáde. Alákọ̀ọ́kọ́ kọ́ má bàa mọ̀ pé àwọn làwọn fi agídí gba Ìlọrin fáwọn ọmọ Yorùbá, fáwọn Fúlàní. Títọ̀dé tún má lè sọ wípé àwọn làwọn order àwọn army tó on alive àwọn ọmọ ọlọ́mọ tó ń jà fúnlẹ̀ Yorùbá nígbà Yorùbá Fáṣẹ̀hùn. Bàbá Ọbásanjọ́ ẹ jáde kẹ́ wá clear ẹ̀ o. Agbọ́pẹ̀ ti gbé ńlẹ̀ nípa ẹ ti sá kúrò òru allegedly, agbọ́ bẹ́ẹ̀ nígbà tí jet house. Ọmọ Yorùbá kí la fẹ́ sọ sílẹ̀ yìí?
ó sún sí ni lọ́wọ́ ó buyọ̀ sí bàbá Ọbásanjọ́ torí political ambition wọ́n gbé Ìlọrin. Sẹ́yìn tẹ wà nílọrin ta máa ń sọ fún yín pé kò ń ṣe Fúlàní ló ní ilẹ̀ Ìlọrin pé Yorùbá ló ní. Sẹ́yìn náà ti wá gbọ́ nísìn òun ni Shehu Garba bàbá yín ti fẹnu sọ yìí. àwa náà mọ̀ pé ó lè pẹ́ ó lè rí bákan ọmọ lè máa rákòrò tó bá yá máa rìn tó fẹ́ kẹ níyẹn lọ́kàn yín. afẹ́kẹ́ bọ̀ wípé bó pẹ́ bóyá ojú ló ń kọ́ bòjì òun bọ̀ ń bẹ́ẹ̀. ibi tóun wà gan ó ń bọ̀ wá dìbò jí. ọmọ Yorùbá ẹ bá wa pín fídíò yìí fún gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ bó ṣe ń lọ táwọn olóṣèlú ti tọ́ bọ̀ lọ́pọlọ kí wọ́n lè mọ̀ wípé àwọn olóṣèlú yìí wọn ò ní kankan tó fẹ́ ṣe fún wa, wọn ò ní kankan tó fẹ́ ọ̀fọ̀ ọmọ Yorùbá. olóṣèlú nìkan olóṣèlú válù, olóṣèlú kankan ò válù aráàlú. ọ̀nà tí a lè fi bọ́ nínú wàhálà tá a wà àti lọ́wọ́ àwọn kírímínà tá a wà yìí òun ni wípé tí gbogbo wa bá sowọ́pọ̀ tá a ṣe kí ni ká sowọ́ papọ̀ ká pariwo fún òmìnira ká gba òmìnira tómìnira dé ó tán. ẹni ọdá ọ̀nà lẹ́yìn yẹn irọ́ ni. náà mo fẹ́ bí àwọn fídíò kan fún yín tí mo fẹ́ kí o gbájọ gbọ́ nítorí Ọlọ́run. mo fẹ́ kí o gbájọ gbọ́ fídíò yìí. mo fẹ́ jẹ́ kájọ gbọ́ ohun rẹ̀ tó yá ẹ gbọ́. àwọn ọba sì wọ́n sọ̀rọ̀ ọba kan lẹ́ẹ̀kan wọ́n lọ́ba kan ó wàjà. mo ní tó Ọlọ́run kó ṣe ikú nísìnyí fún àwọn bàbá wa ṣùgbọ́n mo mọ̀ pé ẹni máa jọba sí àwọn afọba jáwó dáadáa o torí gbogbo wa ń gbà tá a máa jọba ìyá mọ̀ kan tó ń ṣe ń bẹ̀ o. Christian kan ló wé wa ní náà ọ̀tọ́ àmì òróró lé wa lórí o mùsùlùmí ò dẹ̀wé tọ̀ bá ń fún wa o a apply ni o kì í ṣe pé a jókòó sílé wa tó wá fà wá tipátipá o àwa débẹ̀ tó sì àwa da àṣà o. a sọ pé a lè ṣe modification sí bó ṣe ń ṣe ìlànà ìsìnkú ọba ṣùgbọ́n ká gbókùn ọba síta ká máa wẹ̀ ká máa kírun sí lára Ọlọ́run ní jẹ́ kó bá kú o ọba máa wà jáde o Ọlọ́run kẹjẹ. ẹ káàbọ̀ padà yìí ènìyàn wa kí ni opinion yín nípa àwọn ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí? kí ni opinion yín? kí lẹ rò sí? ṣé mo gbọ́ dání? ṣé kò mọ̀ gbọ́ dání? ẹ bá kọ sí comment section. God bless you all. Now kó tó di pé ẹ̀ka ìdẹ̀ka ìpolówó ọjà. Olúsadé ní pẹ́ẹ́n abáwọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò bó bá rìn bí ògòǹgò sísẹ́lẹsẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀ olóyè máyégún aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lalala bí iná ajere táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ́ olóyè máyégún aníkúlápó oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ àìsàn ọjọ́ pípẹ́ ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè máyégún aníkúlápó gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939 ìjì kìí jà kó gbé odó lọ ìjì kìí jà kó gbé ọlọ lọ a kìí borí olóńgbò ní mògún ìwọ ló rẹ̀ yàn tá rẹ ló kọ lọ́wọ́. Bitter tea ẹkùn tí ń wọ̀yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú ìyẹn kidney stone yóò mẹ́ẹ̀tì ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín òun kan náà ló ṣiṣẹ́ fún liver ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ a sì tún máa ṣiṣẹ́ fún ààtì ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa láàólà bitter tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga ìyẹn high blood pressure bákan náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá òun ni láàólà
Aba bitter tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́ láàólá bitter tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi láàólá bitter tea rà àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí ẹ mẹ́sẹ̀gì wọn lórí àwọn WhatsApp numbers yìí +44742452737 tàbí àwọn Nigeria numbers yìí 08033194355 tàbí 08026265000 kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ láàólá bitter tea gbẹlura kò rí yàtọ̀ bẹ̀. káàbọ̀ padà ẹ̀yin náà ti rí àwọn ìpolówó ọjà ẹ pè wọ́n ẹ̀yin tẹ́ bá nídìí wọn ẹ pè wọ́n àárí wọn rí ṣùgbọ́n àwọn tá a polówó wọn fún yín àwọn tó jẹ́ kí gbogbo àwọn pọ́n tí ló ń bá wọn kò sẹ́ni tó fẹ́ jọ wọn sùn rí wọ́n ṣe burúkú àmì kọ̀ọ̀kan wọ́n máa ń pò àwọn dúpẹ́ yìí làwa náà lọ́kọ̀ wọn ṣe balẹ̀ láti lè polówó wọn.